fẹ́ bèrè mummy ńkọ́. Mummy ti ṣaláìsí. What pain, distress, grief, what is it that you're going through that's not common to man? Kí ni mo lè ṣe tí Ọlọ́run fún àfààní gbà pé kí ọmọ kan tó kú pẹ̀lú mi tó fi máa di ọ̀tá mi? All this right there, all this right there. Kí ni problem wọ bèbí yìí náà? Kí ló ń jó ẹ lọ́wọ́ tí ò fi jólẹ̀? I am your friend and I should talk some senses into you. Get this clear. Whatever it is to one warrior, come on for it. Ẹkún kọ́ lóògùn kí ẹkún má pa ọdẹ nínú gbó. Igbá ò tajà, igbá ò dẹ̀ra. Ibi tí múnimúni wà, ibẹ̀ náà ni gbanigbani wà. Kí o gbè kó fi òun fọ́lọ́hun ni. Ló ń padà wá sọ, ó ní ọmọkọ́mọ bí ó bá tàpá sí òbí rẹ̀, á paná fìtílà rẹ̀ ní gbangba. That is the statement of this state. Tí wọ́n bá ń ṣe ìnáwó ní agboolé kan, ó máa ń kọ̀gùn sí èèyàn kan ju èèyàn kan lọ ni. Mo ti di ẹ̀gẹ̀rẹ̀ mi tí kò ṣe wò. Everything you want, won't provide for ẹ. Tó o bá fi ọkọ mi sílẹ̀, next time tó máa bára ẹnu sáyé ló ti máa bára ẹ. Why? Kò possible kéèyàn lóun máa mú irin méjì òun máa ti bọ̀ náà at the same time. Tí ẹrù bá kọ òkè, tẹ́rù yẹn tó kọ ìsàlẹ̀, ó níbi a tó máa gbé sí. Tó bá ní kó mú inú iṣẹ́, ìyẹn medical line yẹn, àbí kó mímì, ó prefer àti mú iṣẹ́ tèmi lọ. I want to be fulfilled. I am not fulfilled as a woman. Nǹkan tán rí, tán fi bẹ̀rẹ̀ sí wúrú wà bẹ́yẹn. I'm sure he's gonna be able to tell me. Tí o bá gbìyànjú láti tẹ́rí sí, àfàìmọ̀ kó má pa lórí bí àbíjà, má jẹ́ kí o fi ẹ̀jẹ̀ wẹ̀ lọ́jọ́ yẹn ni. Yínká bá fi sílẹ̀ òun lè wúrẹ́ ń gbé. Ó tọ́jú ilé ẹ̀ ò dílé ẹ mú. What's that? Àánú o mọ̀ pé wọ́n lè máa as in bí mo ṣe mọ̀ ẹ́ máa láìkí ọmọ àti kò máa sọ pé ó ń tíkùlẹ̀ ń tíkùlẹ̀ ń tíkùlẹ̀. Mi láìkẹ́ bóyá ń fọwọ́ kàn mí wí kán tó fi ń kàn mí létí yẹn kò mi láìkẹ́. Tó bá lọ ń jọ mi nǹkan, what's the meaning of that? Ọkùnrin ò lè ẹ́ bàbá mi dánwò ẹ̀wò láéláé. Mi ò lè gbárù ẹ̀. Nothing will go wrong. Àní ní kọ́mọdé má dẹ̀tẹ̀. Tó bá ti rẹ́dì láti lọ dágbénú gbó. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ ní gbó sí i, màá sọ̀rọ̀ àmì ọgbọ̀n. Àbí kàkó oníkùnmọ̀ ẹ̀kún. Get down! Get down! I don't want to die a full housewife. I want to achieve my dreams. I want to pursue my goals. Ẹ máa gbìyànjú àti máa lo rọ́bà ìdáàbòbò torí ṣẹ́mọ̀ àwọn ọmọbìnrin tó wà ń ta ń sin àwọn nǹkan kí ọ̀run wó láàrin ọjọ́ kan. Ìwọ tó mọ̀ nípa family yẹn ló wá wọ níbẹ̀ ló lọ da ìbànújẹ́ ló lọ put sadness into the family. Ṣé mi ni mo lọ toast ẹ̀gbọ́n ẹ̀ ni? Ẹ̀gbọ́n ìlú wa toast mi now. Ẹ̀gbọ́n ìkọ́ ọmọ jẹ mú de accept. Ẹ̀gbọ́n mi. Tóbi lọ́la. Mo kunlélẹ̀ fún mo ròkun eré mi mo kájé olókun bọ̀ lógúnlógún mo kájé olókun bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹran ẹ̀dẹ̀ ni mo ṣe ajé ajé yálé mi bọ̀ wá yálé mi ajé. Wọ́n gbé gbá oyin wọ́n gbé gbá iyọ̀ èmi gbé gbá ajé. Mo gbé gbá ajé mo ròyìn lọ́wọ́ olóyin mo gbé gbá ajé mo rayọ̀ lọ́wọ́ oníyọ̀ ajé sọ mí dolóhùn gbogbo ní mèremère ìgbà ajé ajé o. Mo kunlé
èmi gbégbá ajé lónìí. Daniel, bẹ́ẹ̀ ni èjì máa èjì máa Daniel, ọ̀rẹ́ tó ní gbẹ̀ngbẹ̀ ní kọ̀rọ̀ máa sá nìṣó nìṣó ń bi tọ́jú Olódùmarè tó wọ́n fi yí ọ lẹ́ni àní lẹ́kùtẹ́ ilé ẹni káfọ́ padà ńgbà. iná mọ wèrè olórí burúkú ó de ewúrẹ́ jẹríjẹ lẹ́nu ó dàgùn tán jẹmọ̀jẹmọ̀ ó da láàmù tí bá wọn jẹ lẹ́bàá ògiri mọ́ ṣọ̀hún. mo kunlélẹ̀ fún mo ròkun eré mi mo kájé olókun bọ̀ lógúnlógún mo kájé olókun bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹran ẹ̀dẹ̀ ni mo ṣe ajé ajé yálé mi bọ̀ wá yálé mi. ọ̀rọ̀ màrí báwọn ẹ̀yin ò mọ̀ pé màjà màsálà máa kíkanjú lójú ogun ni akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀tà irú wọn máa ń bógun lọ ni. orin eégún mo ní o dá orin orò ló ń gbè kí ni mò ń bí ọ kí ni ò ń sọ. àní níbo ni ọ̀rẹ́ mi Awótẹ́jú wà kó wá tàn mọ́lẹ̀ sí ohun tí ò yé mi inú ohun tó ń bẹ ńlẹ̀ yìí. ẹ lè rí baba nísìnyí. kí ló dé. ìgbé là ń fewé oko là ń wá nǹkan ọbẹ̀ bàbá ti na pápá bora. kí ni ohun tó dé ṣé kìí ṣe pé ọ̀rẹ́ mi ti papòdà. rárá o ikú ń pẹ̀tà lójú wọn ikú ò ní láéláé pa bàbá èyí ò mọ̀ pé bàbá lọ rí farapamọ́ ni ní kòpẹ́kòpẹ́ tẹ́ ẹ wá bí ṣe rí olórí burúkú Àkájé aṣọ tẹ̀lé mi lẹ́yìn bẹ́ẹ̀ ṣe lọ tán gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló lọ rí rò láàfin. Àkájé bẹ́ẹ̀ni gbogbo ohun tèmi àtọ̀rẹ́ mi jọ sọ nímúlẹ̀ bẹ́ẹ̀ni ló lọ sọ láàfin. bẹ́ẹ̀ni gbogbo ẹ̀ pátápátá. kí ló wá dé tí wo tẹ̀lé Awótẹ́jú ọ̀rẹ́ mi lọ. ń hùn mi àmọ́ bàbá mi ni ìgbà ó ní àkì ń ṣọ̀rẹ́ èrò káyọ̀ bó pẹ́ bóyá oníkálukú lọlé rẹ̀ ní kọ̀ọ̀kan. àìṣọ̀rẹ́ èrò ayọ̀ ó pẹ́ bóyá onílé òrèlé. kí ni ìwọ ṣe wá mọ òkondoro ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Àkájé fúnra rẹ̀ ló wá rò lé bàbá. ẹ wò ó sẹ́rí bá a bá ti débẹ̀ ẹ̀yin ẹ kò farabalẹ̀ kẹ́ ẹ mú wọn bẹ́ẹ̀ bá ìwọ orí bú ti ń wù ara rẹ̀ ó balẹ̀ ẹ̀ so ẹlẹ. ó ní ẹmẹjọ lọ ẹmẹjọ bá bá lọ ilẹ̀ mú ẹ kọ́ ẹlẹ́mú bá lọ ọmọ àlè ọjà wèrè ni ìmú lọ. ẹ má bínú ẹ̀rù ló bá mi. ṣé gbọ́n máa lè ẹ̀rù lọ́bọ̀ ló fẹ́ jọ sáwọ́ gbó bàbá rẹ̀ dà. bàbá mi ti kú tipẹ́. wo mo ti rántí pé ẹni tó bá kù fún ni bàbá òun náà lọ pé ni bàbá ti rìnrìn àjò lọ. orí ẹ burú fún ọ tó pa ọ bẹ́ẹ̀ ni bàbá tó jẹ́ pé mi ti wá ṣàlámí láàárọ̀ ìkó tó di pé mo láàfin mo lọ pè wọ́n ẹ wò ó ti yé mi o bóyá bàbá rẹ̀ ti lọ bá déhùn mi gbogbo ọ̀tẹ̀ àti rìkísí tí wọ́n ń gbìmọ̀ pọ̀ bóyá òun náà fẹ́ẹ́ ṣe tẹ́ ẹ bá lu òun dáadáa yóò jẹ́wọ́ ibi tí wọ́n ti ń ṣèpàdé òun. ọmọ àlè ẹlùwẹ bàbá yìí dà ẹfilẹ ẹjẹ yìnbọn pa.
Bàbá o. Bàbá o. Bàbá o. Awódìjí. Bàbá. Kí ló dé? Má bẹ̀ wò. Wàhálà ti ṣẹlẹ̀ o. Wàhálà ti dé o. Wàhálà kí ni? Èmi ò mọ̀ kọ́ tẹ ṣe fún kábíyèsí tó fi di pé wọ́n rán àwọn ẹ̀ṣọ́ wá. Akájí fún ara rẹ̀ gan ó tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n wá gbé yín lé. Kódà wọ́n lù mí bí aṣọ òfì ẹ̀mí fẹ́ lè bọ́ lára mi. Gbé mi ń lé. Bẹ́ẹ̀ni. Kí wọ́n ní mo ṣe? Ṣẹ́rí ohun tí mo gbọ́ tí wọ́n sọ ni pé nígbà tí bàbá Adéwùmí tó wá wò yín Akájí gbogbo rẹ̀ lórí pé ẹ̀ ń pètè ẹ̀ ń pèrò bẹ́ẹ̀ ṣe yọ kábíyèsí kúrò láàfin. Èmi àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí àṣebúburú ẹkú ara fún kí n tèmi kí ló dé wọ́n máa lẹ́ni lóye kí wọ́n gbà yẹn lọ́wọ́ ẹni ní wọ́n ti rí ajẹ́ a sì sọ̀rọ̀ agbáńtẹ́lẹ̀dá wí ọ̀dà nígbà bá dé. bàbá ẹ̀wò ẹ má lọ ẹ̀yin ló ń wá. Kí ló dé? ẹ̀yin ló ń wá bẹ́ẹ̀ ni. Mọ́lù tí mo ṣe fún wọn kọ́. Mi ò tí ì sin. Wọ́n ló fi yàjẹ́ra rẹ̀ wọ́n èé nagijọ́ ọlọ́pàá wọ́n èé di ọ̀rọ̀ mọ̀gàmọ̀gà lókùn kalẹ̀ tẹ́jọ́ bá ṣe bẹ́ẹ̀ ọ̀pọ̀ ọ̀pá ni èmi. bàbá ẹ̀wò. Ṣẹ́rí láti bí ọ̀run lẹ́nu òun ni bàbá ti rí èlò fara ṣoko. Ṣẹ́rí wíwá tẹ̀yìn náà wà níbí bó pẹ́ bóyá ẹ gbọ́dọ̀ rí farapamọ́ bí bẹ́ẹ̀ kọ́. Èmi nílùú baba ńlá baba tó bí mi lọ́mọ èèwọ̀ òrìṣà orí mo fi rìn délẹ̀ yìí wọn ò gbé mi wá rárá o àìgbàkàtà lọ́wọ́ akitì ẹnìkan ìgbàlẹ̀ baba ọmọ lọ́wọ́ ọmọ pínrín kò sí ohun tí ó ṣe mí. Ṣẹ́rí bàbá ẹ má jẹ́ kí n sọ pé ìyàlẹ̀ lásán mo lè ṣe ṣẹ́rí ní ìtẹ̀wà mi ẹ gbọ́dọ̀ lọ́ọ̀rì tẹ́ ìṣe wa sá lọ. Èmi ọmọ igúnnugún orí àkó akàlàmọ̀gbò lọ́rùn ó ṣe tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ níran bàbá mi tí ń jẹ́ fún akọni ìyan bí n ló lu ọmọ àgbà tí yàrùn ọ̀tẹ̀. ó sì náà mọ ibi tí awó tẹ́jú ọ̀rẹ́ mi wà báyìí. Bàbá mi ò lè sọ tó bá di lọ́la o àmọ́ ní èmi ò mọ̀ bẹ́ẹ̀ o. Alára pé. Bàbá. Ọ̀kàrẹ̀. Ẹ káàbọ̀. Àwa nu. Ẹ káàbọ̀. O ṣeun mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ oṣù tá a pé ó ràn tó ràrùn mọ́jú. Ká dúpẹ́ lọ́wọ́ rẹ tá a bá múlẹ̀ tí ò dání. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó kú ìtọ́jú Adéwuyì ọmọ mi látànà. Títí láéláé ni wọ́n mọ̀ ṣe dúpẹ́. Ẹ mọ̀ ọ̀rọ̀ pẹ́ dà. Kí mo wá sí tẹ́nìkan ò ṣe rí. Ebe ènìyàn láṣọ ènìyàn. Bó o wá ní báyìí? Ní kí tún nù. Ibi orí ń gbẹ́sẹ̀ ẹ̀yìn rẹ̀ náà ni. Ọkọ mi ò mọ̀ tí ìní èbúté kan pàtó tí yóò gúnlẹ̀ sí. Àmọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Aláwòrà. Ibi orí bá ń gbé mi rè kẹsẹ̀ ò mọ̀ sí mi lọ. Ìpínlẹ̀ bá wáyé. Akúnlẹ̀yàn ní tòòṣà. Ọmọ ẹ̀dá kúnlẹ̀ ó yàn pín. Àdélé ayé tán lójú ń kán gbogbo wa. Bí ẹ̀dá ò báyìí tí gun àkàbà ìpín irun wọn kì í nípa pínlẹ̀yàn. Àkàbà ìpín tèmi lèmi ń gùn yìí. Kí Olódùmarè kó jẹ́ kí n sọ láyọ̀. Wọlé o bá ń gbọ́mọ mi. Tó mo dé tán. Ṣeun. Bàbá. O ṣeun. Ó ṣì ń sùn lọ́wọ́. Ọ̀dà. Kí ló rẹ̀ pé? Ọ̀kàrẹ̀. O ṣeun mo dúpẹ́. Adéwuyì. Ọmọ ọba ẹlẹ́yọ̀ àjòrí. Ọba àjòdú ẹni gbára. Ajèsè yọkùn tọ̀tọ̀ lẹ́yọ̀. Alára pé. Ó dìgbà kan náà. Mo dúpẹ́.
wo oyin ajájára mọ́ṣẹ́ ìtì apàápàá ká lè tètè lọ ọ̀dọ̀ ìyá mi tí mo fẹ́ ká lọ yọjú sí ní abòdì kejì àyíbò ni mo pé ò ṣe nǹkan kan ni mo pé. mo pé ọmọ ìjẹ́ kí sọ ọ̀ràn rí ọjà sọnù kí ló dé tó wá wájú wuyì wówówówó tó dọ̀rùn padà kú sáyé rẹ̀ mọ́. ṣé òtò torí ni dákun wẹ̀rin ọmọkùnrin wo orin rẹ̀ báṣọ ṣe dúró lọ́rùn rẹ̀ rẹ́mú ó dùn ún wò lọ dẹ̀dẹ̀ ó tún dára kí lè yóò jọkọ ẹni ojúmọ́ kan ìrìn kan ẹ̀wù kan ara kan ni kò dúdú bẹ́ẹ̀ ni ò pupa yò ọmọkùnrin dá síbẹ̀ tẹ̀gùn ọkọ. mo ṣẹ̀ṣẹ̀ wá rí pẹ́rọ̀ rẹ̀ ń fàmójútó ni. kí n mo ṣe. tó o sì wo ọkùnrin ọlọ́kùnrin tó báyìí tó o wọ ọkọ lọ́kọ látòrí délẹ̀ tó o sì kà pé dákun tó bá wá jọkọ rẹ̀ gan-an bó ló ṣe fẹ́ kí. ta lọkọ ọlọ́kọ mo ní ta lọkọ ọlọ́kọ ṣọ́kọ rẹ ni àbófìyàwó hàn ọ́ kí ló dé tẹ́ ẹ ju oyè kì í rónire báyọ̀ báyìí ná. ẹ wo ẹ dákun iṣẹ́ ni wọ́n ní àṣẹ o iṣẹ́ ni wọ́n sọ pé ká ṣe o wọn ò sọ pé ká wá pààlà àjà o tẹ bá mọ̀ pé fẹ́ ṣiṣẹ́ ẹja múra sí i bẹ́ẹ̀ bá dì síṣẹ́ tó jẹ́ pé jà lẹ fẹ́ jà ààyè inú lọ́hùn kẹ́ ẹ lọ rèé pààlà àjà ń bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ bá wá kọ́ ẹ̀yin méjèèjì ẹ tètè kẹ́ ẹ sáré Ládéwuyì lọ kẹ́ ẹ ní kó mú kan ní ẹ̀yin méjèèjì kó fi sáyà o. èmi ò tiẹ̀ lérè kan àìsàkà ọ̀lẹ́lẹ́ rẹ ti wọnú ẹ̀kọ́ mi kò lè jáde mọ́ àárín ọlá àṣọmọ ọba tún wà ní. èyí mẹ́lẹ̀ ní òsì nǹkan. tẹ̀sí rẹ̀ mi dénú ṣe wà. bàbá mi o. ẹ mọ̀ káàbọ̀ ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá ọ̀rẹ́ kì í yára wọn Oyinlọ́lá ilé ńkọ́ ẹ̀kọ́jọ́ mẹ́ta bó o níbi tá a rán. wọ́n ní a kì í bó níṣẹ́ rìn ní ọjà àwọn máa tẹ̀lé mi bọ̀ ní kíákíá àmọ́ kí n wí fún yín pé àwọn ó kàn yín lára láìpẹ́. ìwọ fílẹ̀ bó bá wọn bó níṣẹ́ rìn bó wọn mọ̀ bó níṣẹ́ rìn wọn ò ní tí wọn ó gbà lọ́wọ́ rẹ̀ òun ló fẹ́ ló lérè jẹ lára mi ìgbàkigbà tó bá wọn wá kò sí láburú ẹ ń wọlé o jàre Adéwuyì bá mi fọwọ́ rí ẹmu níbi tí mo ti mọ̀ ń fọwọ́ kọ ó wá rí ẹran ọ̀gbẹ́ tí wọ́n gbé wá lánàá wọ́n ti bá mi ṣàyàn rẹ̀ pé wá kémi àtọ̀rẹ́ rẹ̀ ká tẹ́ pẹpẹ àríyá o jàre ẹ ṣeun Oyinlọ́lá ìwọ wá ìwọ mọ́ lọ fọ̀rẹ́ rẹ̀ lẹ̀ ó nídìí tí mo ṣe dá ọ dúró ìgbà òjò ń lọ ìgbà ẹ̀rùn ń lọ ẹ pé ká ṣe mọ́ dísà ìgbà wo la tó fẹ́ pé kú. bàbá bí n bá pọ́rọ̀ yìí ò yé mi rọ̀ mọ́ pa. ọ̀ka rẹ̀. àmọ́ ṣe rí èyí wù mí ò wọ́ ní ìyí àpapọ̀ fóbìnrin kan ṣoṣo àti pé ó dò lọ́rọ̀ obìnrin ó bàbá ìsàsì tó lọ́rọ̀ wọn pẹ̀lú ṣe wàá mọ̀ pé bí yóò bá fara balẹ̀ dẹ́sà òkété èyí lè lọ béjò ń bẹ̀ bí yàrá bá sì béjò ń bẹ̀ ewu ni. ewu ni lóòótọ́. torí ẹ̀ ni pé ẹ dákun ẹ kà ṣe sùúrù fún adé ẹ̀ ni lágbára Ọlọ́run tẹ̀ ń béèrè yóò wọ̀ ní ilé. Oyinlọ́lá mọ́nù mi mo mọ̀ ọ́ jẹ àpé ọwọ́ jẹ sàrà òpọ́jọ́ wọnú ṣòwò àtàná béèrè ní àbówó epo náà pé o mú wá ṣé wọ́n ti wí fún yín nílé àná wípé kẹ́ ẹ kówó wá mu dáadáa yín ni àbí ọ̀rẹ́ rẹ pé òun ò fẹ́ bìnrin mo ní kò sówó lọ́wọ́ mi ọwọ́ ìgbára làbúrà ẹnìkan ebú Ṣàngó lẹ́rùn ó dá ẹ bára yín sọ̀rọ̀ kẹ̀ ṣe pọ́n kọ̀ọ̀kan bí àwọ̀ bàbá aṣọ̀nà o mo lówó mo kọ́lé mo káàsẹ̀ kò sí ohun tí mo tún béèrè lọ́wọ́ àláwùrà bí tí ò jogún fún mi mo bímọ àmọ́ ń wù mí kí n rí aya ọmọ mi àtọmọ ọmọ mi. bàbá ó dà mo á ṣèlérí kan fún yín o mo bọ́rẹ̀ mi sọ̀rọ̀ láìpẹ́ láì jìnnà ayé ò wọnú ilé. o ṣeun ọ̀rọ̀ tiẹ̀ náà dayọ̀ òní ṣubú dànù Olódùmarè yóò bọ̀ gbé ẹrù rẹ lórí o ṣeun mo dúpẹ́. Adéwuyì ẹ mú da. ẹjọ́ lọ gbé lọ́rùn lọ́wọ́. bàbá ẹ rọ́jú mu kínní tẹ́ ẹ bá ti mú gíríbẹ̀ lára yín ó dìde ìdúró gangan là bó sùn àwò gíríbẹ̀ lólogójì
ẹni bẹ́ẹ̀ gbọ́kànràn ẹyẹ lórí ìtẹ́ tẹ́ bá ti mú kí ní gbogbo sàrà yín ní ó dìde bàbá. pẹ̀lẹ́ Elédùmarè ó fún yín lálàáfíà kábíyèsí ẹ gbà kábíyèsí. àfàmọ́kà. àwọn sọ̀rọ̀ má bọ̀. ẹ má kó ojú òpó dé àfìrìbòjò kú ẹnu sàǹsọ̀fọ̀ ọba Adégbóyèga lọ òde ni ti ń bẹ́ bọ́ra jẹ káwórí ọjẹ nímú rẹ̀. bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ ìbáṣepá ikú láyé ará ìgbà ń dà bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ. bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ ìbáṣepá ikú láyé ará ìgbà ń dà bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ ìbáṣepá ikú láyé ará àgbà ń dà bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ ìbáṣepá ikú láyé ará àgbà ń dà bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ ìbáṣepá ikú láyé mọ́ ará àgbà ń dà bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ ìbáṣepá ikú láyé ará àgbà ń dà bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ ìbáṣepá ikú láyé mọ́ ará àgbà ń dà bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ náà làwọ̀ ṣe ń lọ ẹ̀yin ìjòyè a kú ọ̀rọ̀ ló o àbẹ́ẹ̀ rí nǹkan ìṣọ̀nà kú iṣẹ́ ọwọ́ ẹ̀ gbélẹ̀ a máa wu ni ká jẹran kọ́ pẹ́ lẹ́nu ṣùgbọ́n ó fọ̀nà fún ni yìí jẹ́ ẹ̀ ọwọ́ ọba kádé ó pẹ́ lórí owó ìjòyè kílẹ̀kẹ̀ ọpẹ́ lọ́rùn wọn bàbá là lọ pípú bá pọ̀nà ìbúrú yọ sí à ń kọ́ kí là á ṣe sí lórí ọ̀rọ̀ tó délẹ̀ níbo là ń lọ o kí là á ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. ẹ̀yin olóyè ifá yìí sọ̀rọ̀ ọláfi tá a bá wádé wù mí rí ó ní ìlú ìfilẹ̀ tùbà ló fi lè tùsẹ̀. ẹ ní sùúrù adéwùmí èwo ná. adéwùmí tó wà tàdébóyèga jọ ń dupò ọba ń jọ sí ni òun náà ní tọ́ka sí ó ní tó bá ti lé dópò ọba lè kó kèbí eku bẹ́ẹ̀ lẹ́yẹ kèbí ẹyẹ ńlọmọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. ọ̀run mi làbára àgbọ̀n nìrèkó àṣẹ àṣẹ o abániwìràn bí iye kan àṣẹ ẹni ní kẹ́sí àwọn òrèlè o. abánisọ́nà bàbá ẹ̀ là ifá ọmọ ẹni rèé
ọmọ ẹni rè ifá ò nílẹ̀ ibi òun gbé mi rè yóò. ọ̀rọ̀ rẹ o. ẹlẹ́dàjọ́ yàbí tó ti sọ ẹni olóyè báwo ẹni bọ́ ọ̀bá mi sọ pé ọ̀rọ̀ rẹ o àwa olóyè ó ti jọra rẹ. ṣé tí mo wí ti pọ̀ jù ó ti burú jù ṣé ó ti burú jù ni. ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù. kẹrin láǹdé à ń bọ̀ wí ọ̀jẹ̀ kí ó sì rọ́ngírọ́ngí wọ́n lọ́jọ́ pò ní gbọ́ràn ó lóun ò ní gbọ́ pàpọ̀ sẹ́yìn wọ̀nyí ó gbọ́ràn sẹ́yìn gbọ́ báyìí wọ́n sì sọ̀rọ̀ bàǹtàbàǹtà kalẹ̀ kè lójútùú nígbà lẹ́yìn wà tó ṣe gbódò ń rúṣọ ẹ jẹ́ oyin sì kọ́ ṣé bọ́ bá dọ̀rọ̀ ogun dé tógun bá dé lẹ́tọ́ tó dàgàdà gidi ẹgbẹ́ ẹgbà mi ebi gbogbo alẹ́ tó rántí pé ẹ lọ pé balógun ńgbà tó bá wá di pé sàkọ́lẹ̀ bá dé ńgbà ńlẹ̀ òní ságbà ní ọmọ jámọ́ ṣí ọ. ẹ dákun ẹ jẹ́ apá ìrẹ́gbẹ̀tì ọ̀nà àbáyọ lèmi rò pé ká wá sọ̀rọ̀ tó wà nílẹ̀ tí o tó ń ẹ má jẹ́ òdìjà o pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ wa o. kí ni tó o tún fẹ́ gan-an o ní ń dúró mo dúró ó sọ̀rọ̀ mo fèsì ó kí mi mo dán ọ lóhùn kí wàá ní tó o tún fẹ́ gan-an. ọ̀rọ̀ ń ló pèsè mọ́ ẹ lọ́kàn torí ìgbọ́rí nínú ọ̀rọ̀ Yorùbá wípé irun obìnrin máa ń kọ̀yìn sọ́kùnrin ṣùgbọ́n bí ẹ ti lè báyìí èyí tí ní ìgboyà bóyá nígbà tí n bá ní ìgboyà ń padà wá sọ tí níbẹ̀ lọ́kàn mi níbo ló wá ń lọ lọ́la. ń rebó yìí ń lọ pẹran. iṣẹ́ ọdẹ ṣíṣe ládùúrú bíbá mi rẹ̀ sí lówó tó ó dáa náà èèlò lọ́ọ́ ta ọ̀yà àti ìṣòro tó bá pa. kì í ṣe títà jíjẹ ni amúgbẹ̀kún ìyá rẹ̀ kú gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ sì ti sọ pé nǹkan báyìí la ó fún ẹran tèmi bá pa amúgbẹ̀kún lónìí. ó dáa náà tún láńkọ. gbẹlẹ́dùn àbá ní àríra ó dàbọ̀. gbogbo rẹ̀ ó tiẹ̀ yí wa kátìkàtì máa ní gbogbo ohun tí ń sọ. àwí tán ọ̀rọ̀ kan ní pẹ̀tù sóun lọ́kàn òun ò gbọ́ bí tán ti ń ní obìnrin kọnu ìfẹ́ sọ́kùnrin rí òun sì ń kọnu ìfẹ́ sí mi. ní owó àwé gbogbo jágbàjàgbà tó ń sọ ìkọ́ ló bẹ́ mi ó jẹ. ṣé n tó yẹ kí wọn náà fi dá lónìí ilé ọkùnrin náà ìpẹ́sù bí tóbi ní ẹ̀sìn pẹ́sù tọkùnrin ò pẹ́sù dúdú wá oníwìwìkúwì pupa wá onísọ̀sọ́kúsọ kò dúdú kò pupa lélẹ̀ o onítúwí kàtìkàtì yìí o. gbogbo àwọn kinní yìí ò gbé mi nǹkan pọ̀ tèmi ń lé ju gbogbo jágbàjàgbà yìí lọ. dúró kí ló ń lé ṣé ipò lọ ní láàrin ìlú yìí ni àbí kí ló fẹ́ tọwọ́ rẹ ò tó bàbá rẹ nu èèyàn ńlá ni kí wàá ló tó kù tó ń wá wo bí n fẹ́ sílé o bó bá yé èmi ò ní mo sọ tèmi tó o. ọ̀dà mo ti gbọ́ ìmọ̀ rò. ọmọ rò. inú mọ̀ jí o bí wọ́n sọ pé mi ní òṣèjàjì náà máa sọ pé irọ́. dákun kí ni mo ṣe fún ọ. kí ló ṣe kí ló ń bá déwu yìí sọ. kí ni mò ń bá déwu yìí sọ. ó dà pọpọlọ rẹ ti dojú délẹ̀. èmi bẹ́ẹ̀ ni. bó bá tún sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí ṣe àjẹ́ ó bù ọ́. ó tó bẹ́ẹ̀. èmi ò tó bẹ́ẹ̀. ó tó bẹ́ẹ̀. èmi ò tó bẹ́ẹ̀. dákun. àìlèjà ìta bàbá mi ò dé àyìn ẹ nọra yín ni kẹ́ẹ̀nù ra yín dáadáa ká lè bà mí ẹni ọlọ́kọ́ nu yín. dákun èmi ò lè jà sọjà mi ti yá yín lè jà. ó lè. àwọn ọmọ ṣe wọ rẹ eléri ibùtì ló lè gbọkọgbọkọ. tí mo mọ̀ ni pé bí ìkàwé ni ojú náà títí àṣọmọdé ti jẹ́ wọn ọ̀pápá àlàáfíà láti yà àti ẹ̀sìn pọ́kùn lélẹ̀ àlàáfíà wọn ewu mo kájé olókun bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹran ẹ̀dẹ̀ ni mo ṣe ajé yálé mi bọ̀ wá yálé mi ajé. nígbà mo ti rí irú ẹ̀kọ́. wọ́n fẹ́ gbá òní. ẹ rè wá o ẹ̀wọ̀n kúrin. àdúpẹ́ àpàdé yìí ó ṣògùn o. ikú ẹran. ó ṣògùn àrò. ẹran á kú ọmọ èèyàn ó yè. akọni ọdẹ la pàdé. akọni ọdẹ ni. ẹ dákun ẹnìkan là ń wá ní ìlú yìí. ta ló ń tàn wọ́n. ẹ jèrè bá a ti bí nínú làbí ni adéwùmí lẹni à ń béèrè a máa ń gbà wá ń bọ̀ làwa rẹ nìkan ta wá lólobó ó ní bàbá ti dápò sí i bẹ́ẹ̀ káyà ó nílò alábàálà lọ oníbẹ̀ ní gbé. ẹ tí ì sìn náà bẹ́ẹ̀ bá ti lọ báyìí tẹ ẹ yàsọ́pọ̀ ọ̀tún ẹ má yà á bí kankan mọ́ o tààrà báwọn inú ìlú lẹ bọ́ sí wọn tààrà láàmú lọ. bẹ́ẹ̀ ni.
àṣìmọ́ ẹni à ń wá lọ yìí ó ṣeé ṣe kẹ́ ẹ mọ̀ ẹni ó ló kọ dáadáa ni ọmọ ọba sì ní látọ̀dọ̀ wa lọ́hùn. ọmọ ọba Olúmọ̀fọ̀ ni. ọjà náà ó ní. àdúgbò. àdéhùn mi lẹ̀ ń béèrè. bẹ́ẹ̀ni. bàbá mi nù. Adéwuyì ọmọ Adéhùn mi lèmi. ó kárí. ọmọ Adéhùn mi lẹ̀. ó kárí. ògún mo dúpẹ́ bàbá mi mo dúpẹ́ o tó jẹ́ra nínú. ẹ wo ẹ jẹ́ ká kẹsẹ̀ lẹ́sẹ̀. ó ṣeun ògún ó ṣeun ògún mo dúpẹ́. ẹ wo n ò fẹ́ ó ṣàgbàmọ́gun ọ ọba ò lẹ pé ń wájẹ ṣọba tó yẹ kí n ti jẹ nígbà oníyì ẹ̀yin náà kọ́ ẹ̀yin lẹ lọ́rùn wájú pọ̀ mọ́ ti pàkọ́ ẹ̀yin lẹ gbọ́ tẹ̀ dìde ẹ̀yin lẹ gbọ́ tẹ̀rù ẹ̀yin lẹ wá ọ̀tẹ̀ mọ́wọ́ kókókókó ẹ pé wọn ò ní débẹ̀ mi bí mo ti fìlú Olúmọ̀fọ̀ lẹ̀ fún yín ó àtọ́ àbí òtán mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè mo dúpẹ́ lọ́wọ́ Aláwòrábí kí ni mo tún fẹ́ tí ò ṣe fún mi ó fún mi lówó ó fún mi lọ́lá mo kọ́lé mo káàsẹ̀ mo tún ní oko rẹpẹtẹ àwọn alágbàro ń bẹ ní pápá kódà ó dá mi lójú pé ààfin Olúmọ̀fọ̀ yín bó bá dáa tó yìí tẹ́ ń bẹ́nu rẹ̀ yìí kò lè dáa jùlọ kó mọ rókìn lọ́kàn yín kí wàá lẹ ní kí n wá ṣe ẹ wò mí kò sí ẹni tí Olódùmarè ò ṣe fún àwọn nìkan ni kì í ní èyí tí ọba Aláwòrábí ṣe fún mi ó tẹ́ mi lọ́rùn wọn ò jọba. Adéwùnmí kí ni Àjàlá ta náà kìí ṣẹ̀yìn náà ni àbí ẹ ti gbàgbé pé ìlú Olúmọ̀fọ̀ ọ̀hún ni gbogbo wa ti ṣèwé kẹ́ ẹ tó sọ́dógún kẹ́ ẹ tó sọ́dìjà mọ́ mi lọ́wọ́ kí ló wá dé kílẹ̀ ń padé wùn mí fún. àmọ́ síbẹ̀síbẹ̀. síbẹ̀síbẹ̀ kí ni bàbá olóyè kí ló dé ẹ fi tipa wọ́ mi ni mo ní wọn ò jọba ẹ mọ́ lọ. inú mi wá dùn ṣe rí a máa wù mí kí kéèyàn ó níran ọ̀rọ̀ inú mi dùn bí tíwọ̀ náà bá dé ọ̀la àjọṣèwé ni àwọn àgbà sì ní àríkọ́ṣe ìjayé oṣù ni béèyàn ọba pẹ́ láyé ojú rí ó rí i ta lọ́mọ bọ́yá Elédùmarè bọ́yá tó fẹ́ kó kúkú rí náà lọ́sẹ̀lẹ̀ bí ọba wá rí bí ó ṣe lè pìtàn lọ́jọ́ iwájú Déwùmí mo fi òrò wò bá a bá pẹ́ láyé tá a bá láàrin tàn sọ ọgbọ́n kí lè wí ọgbọ́n lẹ́nu ẹni Elédùmarè mọ̀ tó mọ̀ tó jó sí bẹ́ẹ̀. orí ẹni nígbè ní tá a fi dádé owó orí ẹni nígbè ní tá a fi lè dìgbàrà lẹ̀kẹ̀ àpẹẹrẹ orí ẹni nígbè ní tá a fi dádé ọba kábíyèsí orí mi o. mo kúkú gbà pé iná làfọ̀bàjẹ́ àwọn àgbáwò yí ọ̀rọ̀ sáà wọn pé tá a bá dàgbà kọjá bàǹtẹ́ àyò ọmọ ẹni là á bọ̀ fún àti pé pàápàá wọn ní ibi gẹ̀rẹ̀jẹ̀ là á bá gbà gbogbo ohun tẹ́ ń wí pátá létí mi ń gbọ́ etí mi ò di ẹ wá rí òwe erin kì í fọn kọ́mọ rẹ̀ fọn fèrè òpọ̀ ńlẹ̀ ni bí fèrè bá pọ̀ nílẹ̀ bẹ́ẹ̀rin bá fọn tọmọ rẹ̀ fọn kò kúkú léwọ̀ ohun tèmi wí ni kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ gba tèmi wí mo pé kẹ́ ẹ fún ọmọ mi Adéwuyì láyè kẹ́ ẹ jẹ́ kó jọba alẹ̀ yìí ẹ wò mí ẹ mọ́kọ ha èyí tí mo fẹ́ tó wá látòdò ọkàn mi wá ni mo wí fún yín àti pàápàá ẹ jẹ́ kó wà nínú ìtànlẹ̀ yìí wípé ọmọ mi làkọ́kọ́ ọba tó jẹ nílẹ̀ yìí tí bàbá rẹ̀ sì ń bẹ láyé tó tún ń bẹ láàyè nínú ọlá ńlá
bí mo ṣe fẹ́ ni. ẹ ṣeun mo dúpẹ́ o ẹ ṣeun mo dúpẹ́ ẹ kú àdúrótì mo dúpẹ́ gidi gan-an mo dúpẹ́ pé òkun mo dúpẹ́ pé ọ̀sà ẹ wo mo wá fẹ́ ṣèlérí kan fún yín lénìí wípé ibi tẹ́ ẹ bá ní kọ́wọ́ mi gbé ibẹ̀ ni ó mọ̀ gbé o ibi tẹ́ ẹ bá ní kẹ́sẹ̀ mi tẹ̀ ibẹ̀ ni mà tẹ̀ ibi tẹ́ ẹ bá fẹlẹ́ mọ̀ṣọ́ mi sọ ibẹ̀ ni mọ̀ sọ. àti gbọ́. ẹ kú àdúrótì ẹ kú àtìlẹ́yìn mi. kábíyèsí. bàbá ẹ mọ̀ wulẹ̀ làágùn jìnnà lórí ohun tí ò tó pọ́n àwọn àgbà wọ́n ní ká tó bá ní rìnrìn àjò ó yẹ ká mi tá tẹ̀lé. bẹ́ẹ̀ni. kábíyèsí yín gan pilẹ̀ ní fámú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó máa wá bàbá yẹn kiri. olóyè ọ̀tún ṣé ká má tan rẹ ní jẹ wọ́n yẹ lóyè ọ̀njú. kábíyèsí kábíyèsí kábíyèsí. ẹ wò ó ọpẹ́ náà ni mo dúpẹ́ tàná ẹ wá wò ó tèmi ó yàtọ̀ nítorí pabambarì gan-an ni màá ṣe lénìí. bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ wípé owó ilé là ń lò á lọ yáwó fi ṣe. ẹ wo nǹkan ti búrẹ́kẹ́ lágbàlá tí ẹ fẹ́ gbọ́ bá a bá ti dìde ń bí ẹ jẹ́ ká bọ́ ságbàlá ká tún lọ fata pẹ̀kẹ́. bẹ́ẹ̀ ni. kábíyèsí yóò dà fún yín o kábíyèsí o yóò dà fún yín yóò rí bá ti fẹ́. kábíyèsí ewu ti lọ òkété ló kù kí tòfò tàwọn ọmọ gbénú ìgbẹ́wò yìí kí tòwó tọmọ wá yín wálé. àṣẹ o àṣẹ o àṣẹ. kábíyèsí ìgbà yóò rojú o. àṣẹ o. àwọlé ọ̀rọ̀ ayé. àṣẹ. ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀jẹ̀jẹ̀ yóò dábẹ́rẹ́. àṣẹ o. kábíyèsí ẹ gbó. àṣẹ. ẹ tọ́. àṣẹ. ẹ fọwọ́ pawú. àṣẹ. ẹ fèrèkì jóbi. àṣẹ o. wọ́n ní àrọ́mọgbé pàǹtàdán ọmọ wẹrẹ lé alági. àṣẹ o. ìgbà yóò wú ẹ lè lò ní ayé kábíyèsí igbe dákẹ́ jẹ́ ń gbọ́ràn lẹ́mọ̀ sọmọ. àṣẹ o. kábíyèsí. àṣẹ àṣẹ kábíyèsí àdúpẹ́ kábíyèsí òró gangan la fohùn odófódò ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ là á sì fọmọ lọ́fọ́lọ́ ẹ̀yin ti gbégun olè ẹ sì ti bòrì sọ ọjà kódà ẹ ti gbóúnjẹ fẹ́gbẹ́ ẹ sì ti tún gbàwó bọ̀ kábíyèsí àmọ́ o ọwọ́ akórìṣàjẹ́ o òòṣàjẹ́ oníṣọ̀ọ̀bòjì anamọ́láyé anagbalagba takoro tó kájọ ọmọ náà tayàtọ̀ máa wà. àṣẹ o. kí wàá ní wọ́n fi ń bọ òrìṣà ajé náà kí ni àkọ́kọ́ mọ́sàbí ògùn. kábíyèsí níbi tíṣẹ́ wà gan-an nù torí bàbá bọ òrìṣà ajé ẹ̀yin aya àtọmọ ló gbọ́dọ̀ wà ń bẹ̀ torí pé tẹbí tará là á bọ òrìṣà ajé tọkọtaya là ń ṣètò abiyamọ bẹ́ẹ̀ ni torí aya yín ló gbọ́dọ̀ gbégbá ajé ó sì gbọ́dọ̀ jalábíamọ bájẹ́ bá wọ̀lú ọmọ ó sùn wá bọ̀ ìdínú kábíyèsí tá a fi gbọ́dọ̀ fi àpọ́njọba àti kúkọ́ táwọn kọ́ o torí gbajẹ́ náà ni o. bẹ́ẹ̀ni ọ̀dà bí ìgbà wo wá ni ọdún ajé náà máa ń bọ́ sí. ọpẹ́ jù kábíyèsí oṣù mẹ́fà lẹ́yìn ìgbà tí kábíyèsí bá ti bọ́ sí orí àpèrè àwọn bàbá rẹ̀ la gbọ́dọ̀ ṣe ọdún òòṣà ajé. oṣù mẹ́fà. bẹ́ẹ̀ ni kábíyèsí. mo gbọ́dọ̀ láya ó sì gbọ́dọ̀ bímọ. èyí ò ní ṣe dandan kábíyèsí tó bá ti wà nú oyún òun náà bí amọ ní ọmọ gbọ́dọ̀ rúgbà ajé ènìyàn tán àbí tó bá ti wà nú oyún kò sí wàhálà.
kí ni ohun tó dé ọba aládé? kí ni ohun tó ṣẹlẹ̀ tó mú rònú dórí àgbàkodò? kí ni ohun tí ó ṣẹlẹ̀ tí ò ṣẹ nìkan rí tójú ọba aládé fi wá kọ́rẹ́ lọ́wọ́ bí eégún ẹlẹ́gbàá? ọ̀wù ohun tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ wí. bàbá mi. kábíyèsí. ọ̀rọ̀ yìí ń sú mi bọ̀ díẹ̀díẹ̀. bẹ́ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé àtàrí àjànàkú lẹ́rù ọba aládé kì í ṣe ohun tí mọ̀jẹ̀sí ń dákán gbé. ẹ wò ó ọ̀rọ̀ yìí kọjú òye mi kò yé mi mọ́. kábíyèsí àmọ́ mo fẹ́ kó o mọ̀ wípé ọ̀sán ò ní pọ́n kọjá gánrígánrí, oòrùn ò ní rànrànràn kó kọjá gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, ẹbọ kan ò ṣáà ní lé títí kó kọjá kú, àlá kì í bọmọ lẹ́rù kó mọ́ lè rọ̀, bó bá ti rí ni kó wí mi. bàbá mi egbin ọ̀tẹ̀ lọ̀rọ̀ lẹ̀ yìí bá a ṣe ń pàkan lèmi ò mú jáde lónìí olónìí làwọn olóyè tún gbé tuntun dé. àwọn olóyè. bẹ́ẹ̀ ni. kí wọ́n pé ó tún dé. wọ́n ní a sọdún ajé bàbá sì sọdún ajé mo ti gbọ́dọ̀ láya mo sì ti gbọ́dọ̀ bímọ gbogbo rẹ̀ ò sì gbọ́dọ̀ kọjá oṣù mẹ́fà. kábíyèsí ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ kò tó wọn á yàdá sí. bẹ́ẹ̀ ni gbogbo ayé ló ti mọ̀ wípé àpọ́nlé ò sí fún ọba tí ò lólórí. bọ́ba bá ti wá lólórí ṣé kò wá ní ṣàbíamọ́? àmọ́ kì í pọn dandan wípé kí olórí ti gbọ́mọ dání ká tó ṣọdún ajé. bọ́lórí bá ti ń bẹ láàfin bó bá ti finú ṣoyún ọdún ajé ti ṣe. bí kì í bá wá ṣe wípé gbogbo ọ̀rọ̀ oyè àjòyè tó bọ́ sí nkànjú gbogbo èyí tó yẹ á fi síwájú nù ó ti yẹ kó lórí ó ti wà láàfin ọba. ṣé pé ń tún níyàwó báyìí. kábíyèsí dandan lówó orí. kábíyèsí o aládé owó ọlọ́pàá ìlẹ̀kẹ̀ wọ́n lé ní kí n yọjú sí yín. bẹ́ẹ̀ni wọ́n fi kalẹ̀ sí. lèmbóye wo ọ̀rọ̀ asọ́tì níjọ́mọ̀ mi gbẹ́ náà mo yẹ bí ibi abároko sí ibẹ̀ náà là ń fàbọ̀ sí. wo ọ̀rọ̀ asọ́tì ìwà náà ni. kábíyèsí ǹjẹ́ ẹ̀rù ní ń bà mí wọ́n nílẹ̀kùn tí ó bá lálùbàbà ó yẹ kó jókòó ara rẹ̀ jẹ́ ọmọ tí ó bá lé nìkan kò yẹ kó kọjá ìyá ara rẹ̀. lèmbóye àṣàkún ó di ara rẹ̀ sá ọmọ epo tí ń ya ọmọdé lára dúró ná. ṣé tí mo bá lẹ́ni gbójúlé ṣé ìmọ̀ ní dandan kan wá ẹ wá fún mi ni ṣé tí n bá rẹ́ni fẹ̀yìntì ṣé yín máa pariwo pé dandan àfi kó jẹ́wọ́ ó dá lọ́mọbìnrin ó ṣe é rí bẹ́ẹ̀ ló ṣe é mú yangàn láàrin gbogbo àwọn ọba aládé ayé pátá
wò ó ṣe jẹ́ agbọ́rọ̀ bẹ̀rù tìṣẹ́gbẹ́ kan ká sọ̀rọ̀ àárín èmi rẹ̀ ṣó o ṣe tán ṣó o fẹ́ mi. kábíyèsí bẹ́ẹ̀ bá ti ní mi ò ní jẹ̀bi. àṣàkún kí ni fi ọwọ́ iná yóò dà fún ò ní jẹ̀bi. àṣẹ kábíyèsí. kí irun kún mọ́ni lórí iná inú rẹ̀ yìí náà ni ọ̀pọ̀ ìbò fi dúdú ṣe wà láwùjọ àwọn èso àmọ́ tinú rẹ̀ yìí náà ni. kò mà sẹ́ni tó dáa tí ò kù síbì kan àlọ́ òsì rán òsì kan bá a ti wáyé páàrí láòrí o. lẹ́gbẹ̀rẹ̀ ó pe ní gbogbo wa tó bá di ọ̀rọ̀ àkúnlẹ̀yàn adáhùn sí gan-an fìrífìrí lórí èyí fúnra rẹ̀ rí kodoro ọ̀rọ̀. kádàrá tí ò dá gbáà ni irú ayé asán wò wá nìyẹn wá nígbà tí èèyàn yàn mọ́ látọ̀run tí ò yàn tọmọ mọ́. Lẹ́mbóyè jẹ́ àwa nǹkan mi sọ sórí bó ti ń elédùà níyan rí fẹ́ ni. kábíyèsí ká wá nǹkan mi sọ àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ohun tó ń dunni ní pọ̀ lọ́rọ̀ ènìyàn ológun eruku aṣọ ẹ̀jẹ̀ kan ṣoṣo. Lẹ́mbóyè bó ti wù kẹ́dà bínú tó ta nínú wa ló fẹ́ sọ pé alágbẹ̀dẹ Elédùmarè kò rọ ohun tó dáa. èèyàn gba kámú ni wọ́n já mi ń bẹ̀. ká já mi ń bẹ̀. já mi ń bẹ̀ wọ́n wá sí wèrè kó gẹ̀rí ọ̀nà rẹ̀ ló pọ̀ ta nírú ẹ̀ wò. Oyèròmú. Bàbá mi. Adéròmú ni ọ́ òkìjí ọmọ ẹlẹ́fun. Ẹ̀sùn bàbá. Mo rí ọ sí òsì o. Bàbá mi mo ní ọ̀rọ̀ ńlá kan tí mo fẹ́ bá yín sọ mi ò sì gbọ́dọ̀ pé lọ́rọ̀ kékeré rárá. Ọlọ́rọ̀ bá mi sọ. Bẹ́ẹ̀ ni bàbá. Ayín làá mi bàtáké. Bàbá mi mo fẹ́ fi kábíyèsí sọ́kàn. Torí. Àlówó mi kí n fàdéwòye sọ́kọ mi. Ọ̀fẹ́ fẹ́ Adéwuyì. Oyèròmú ilé ọlá níyọnu sọ́ọ̀mọ̀ pàdéwuyì ti níyàwó tẹ́lẹ̀ àbí o ò sì ró délẹ̀. Mo ti rò bàbá mi. Bàbá ẹ mọ̀ pé látìgbà tí ìyá mi ti kú ẹ̀yin nìdùnnú mi látìgbà tí mo dẹ̀ ti fojú kọ Adéwuyì ìdùnnú ọ̀hún di méjì. Ẹ jọ̀ọ́ bàbá mi ẹ ràn mí lọ́wọ́ kí n fàdéwuyì ṣadé orí mi. Kì í ṣe tipò rárá bẹ́ẹ̀ ni kì í ṣe tọ́lá ó wù mí látọkàn mi ni láti fi ṣọkọ. Ó máa pàbàrú ewé àkókò tó mórí jáde bíọ́là ọmọ àfojò parí ọmọ ọmọlẹ́yọ oní tó wù ọ̀nà ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ ìdùnnú tiẹ̀ ló yẹ kọjá tẹ̀wọ́gbà tèmi sọ wá mọ̀ pé kì í ṣojú lásán o bàbá fẹ́ ṣe wà gbọ́dọ̀ sí lójú lásán àbọ̀ mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ìgbanimí wọ́n kówó lù ní bí abì támọ́ra bí ayéré oko gbogbo tó bá gbà ní mùsì fún tó bá sì lẹ́tọ̀ọ́ mùsì sí. Ẹ ṣeun bàbá mi. Ọ̀kàrí ẹ ṣeun bàbá ẹ ṣeun bàbá mi. Ọ̀kàrí. Kábíyèsí o. Mo yíká ọ̀sán mo bá rúbúrúbú níwájú Adúnilọ ọmọ pálẹ̀ ń togun jìgàn ń togun ọmọ pẹ́rẹ́ ń di ọ̀pẹ ọ̀pọ̀ nǹkan là ń hẹ́ra àwọn àgbàtọ́ ẹ méjì lọ ṣòjòrò bàbá mo ní kí n má ṣèṣe àgbàrá tó kọjá lójúde ọba tí ò kọgbà mo ń rí kọjá mo ní kí n kórè adé ara bàbá ò lébi. Ó káre ó káre
ọmọ Balógun kọ́ rèé. bẹ́ẹ̀ ni bàbá. Ẹ̀dá ẹ̀dá wo ọ̀kẹ́rẹ́ fojú jọkún ológìní fojú jògbó ọmọ tá a bá bínú ẹni gbogbo ara ní mújọ ni òjọba bá rẹ tiwàtiwà. ẹ ṣeun bàbá. yóò dà fún ọ bó o bá wá délé sọ fún bàbá rẹ pé ó ti fi èrú gbùdùgbẹ̀ ránṣẹ́ sí mi kó máa retí èbó tòòrò látọ̀dọ̀ tèmi náà wá gbọ́ o ìwọ fúnra lára rẹ ló padà wá nírọ̀lẹ́ tó wá gbọ́n ẹ̀bùn kàǹkà tí mo fẹ́ fi ránṣẹ́ sí bàbá rẹ. ẹ ṣeun bàbá. bó o bá délé kó o wí fún bàbá rẹ pé mo ní ó tán o mo sì rọ́wọ́ títọ́ rẹ̀ lára rẹ. ẹ ṣeun bàbá. gbéra sọ yóò dà fún un. Hey. Wọ́n sì rò ó lò ó. Kábíyèsí o, kábíyèsí o. Mo bá ra yín lọ́sàn dáadáa. Ó dà. láyé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n bá ń pòwé àti tòjébo lóòṣà lọ́wọ́ pé kò sí bàbá lẹ̀ tó lè bọ̀ kó ṣe bí tèmi àṣàkún o. Nígbà tó wá bá mi kí ni mo wí fún ọ mo ní kó o fi mílẹ̀ gbélé lu àṣẹdá mi onírárá àfin ńlá tó o bá fẹ́ mi o wá jọba tán o wá gbàgbé ọ̀rọ̀ àjọsọ. dákẹ́ ìwé ìtàrí kí ni wí tí o dùn ọba ni mí mo bá lórí ohun gbogbo mo bá nílé mo bá níta kí ni tó ń gbé tó jọ lọ kí ni tó ń gbé tó jẹ agbádùn awù á sì wí tàìwí ó mọ̀ dárúkọ ọmọlẹ̀ ó mọ̀ dárúkọ ọ̀rọ̀ àjọsọ. mọ́ bínú mo ń pàrọwà fún un ni bí kò kété rẹ má lọ bóró tán kó dé gbá alátẹ kó káwọ́ lórí. jíọ́ká wàyí òjòwú burúkú kí ni tó ń gbé tó ń gbé ganan àbí nítorí mo wí fún ọ pé bàbá mi ò fẹ́ ju ìyàwó kan lọ awù ojúrò nínú gbà wọn ọba ni mí ohun tó bá sì wù mí ni mo lè dá lára. Ṣeun. Ọlá forúkọ sí tẹ́lẹ̀. Orímọ̀ yọ orí yọ ò jẹ́rìí. Ká ní kì í ṣe kó o gbọ́rọ̀ sí mi lẹ́nu ni. Èmi àti ẹ̀kọ́ la sùn mú lé ìlàlẹ́ yìí. Àti kí tún wá ní nígbà òun kọ́ àpé kí ló ṣẹlẹ̀ sí ọ tí ò ṣe nìkan rí mi bí wọ́n pé ó sún ni ṣé wọ́n pé ó dìde ni bọ́n bá tiẹ̀ wá pé ó dìde ṣé èyí ò ti wá sọ fún wọn pé wọ́n pé kó o kúrò láàfin. bàbá ọmọ ṣé ohun tẹ́yìn náà wò náà. kí ni kí n wí kí ló fẹ́ wí. wọ́n pé ká borí àbọ̀rí orí pa wọ́n pé ká bọlẹ̀ àbọlẹ̀ ilẹ̀ dàlú wọ́n ní ká bọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bábẹ́ ẹnu àmọ́ bọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ ẹnu òkọ̀ kò yé wíwó tòwórò ṣé bí wọ́n ò bá wá lè bí ṣé o ò ní yàgò lọ́nà fún ẹni tí ọmọ kún gbogbo ìbàdí rẹ̀ káàkiri ni àbí o gbọ́ nínú ìtàn rí pé àgọ́ ń bẹ láàfin. ṣàgàn ni mí ni. ìṣàgàn ọkàn rọmọ bí ni òpònú àtúrọ tàbí èlùbọ́ onífun kan bíi tejò ṣíọ ọdẹ ìṣàgàn wo mi jẹ́ n wí fún ọ bọ́ bá pé kó o sún kó o tara kankan kó o sún bọ́ bá pé o dìde tààrà ṣàṣà kó o tètè dìde wọ́n bá ṣí ọ́ ń dì mo fẹ́ kó o tètè pọ̀ sókè rájà kó o fẹ́ni tí ó bí láyè ṣí ọ ẹ ti ẹ gbà mí àbí kí ni irú ẹ̀gbin kí ni irú rọ̀dọ̀rọ̀dọ̀ tí ń bá mi wí
oko etílé tòun tẹ̀gbìn ṣíọ. kábíyèsí bí wọ́n bá gbẹ̀sùn nínú mi kò lè kọsẹ̀ èmi tí mo ti rò pé ìmọ̀ bí olórí gbé yọrí bárẹ̀ yọ tèmi àṣébì kan náà lèmi àtàfọ̀ àpẹ́ ti pé yàn mo wá dolórí láàfin ọmọ nìkan ló kù kí wàá gbá mi kí n kéwu ọmọ. ọmọ inú ló kéré jù nínú tẹ́lẹ̀dùn àfẹ́sẹ̀ inú ọ̀rọ̀ rẹ̀ ọwọ́ wò ká tó ṣẹ́jú pẹ́ ó mọ mú wọn lẹ̀ ní méjì méjì mẹ́ta mẹ́ta nínú ààfin mi ni. àṣẹ ò kábíyèsí ó yẹ ẹja sí ohun tá a sìn. ọwọ́ tó bá ní. ọ̀rọ̀ ọmọ la pè kábíyèsí. ara bàbá náà lílẹ̀ náà inú bẹ lẹ́yìn ọ̀run rẹ̀ ń dasẹ̀ rí àfọ̀ ibi tá a parí rẹ̀ sínú. ẹ̀yin ládéládé ẹ̀yin lóyè mo pè yín lóko mo mà mẹ́jọ mi sùn yín wá o kẹ́ ẹ dá mi lóhùn lọ́nà àrà nítorí pé ẹ̀tẹ́ awo báyìí òun lẹ̀ rí ọ̀gbẹ̀rí o nítorí ẹ fẹ́ mi lóyè làwọn ìlú ṣe fi mí jọba kí wá ló dé kí mo rà nígbà ayé tí mi ò fowó sétí ọpọ́n kí mo gbà lọ́dún èèyàn tí wọn ò ṣe fẹ́ kí n ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. ewúrẹ́ tá a bá rí tó gbọ́ ń bẹ ní gbàgede olówó rẹ̀ tí ń fewé pamọ́ àgùntàn tá a bá rò tó gbọ́ ń bẹ ní gbàgede ọlọ́rọ̀ tí ń jèrè ewúrẹ́ tá a wí fún tí ò gbà yóò padà dẹ̀rùn fani mo wí fún ẹ ò gbọ́ mo sọ ò gbà àmọ́ wá gbọ́ o Adéwuyì àlọ tiẹ̀ ti lọ àmọ́ àbọ̀ tèmi ó ń bọ̀. màá ń pọ̀rọ̀ yìí lówè ó mà ń lárónú bí n bá nílé ń bóyè ò ní ṣe nǹkan kan bó bá ilẹ̀ ṣe mẹ́wàá ńkọ́. àtàgbà káràlú lọ sọ fún ọlọ́kọ káàdó sì lọ lérò fún ọbẹ̀ pé lọ́rùn lónìí ààbọ̀ fàálù o kí ti kéré kí wọ́n pàdé láàfin mo wíire àbí wọn ò wíire. mo wíire. ẹ mọ̀ pẹ́ o tọ́ ó dáa ibi ká ti bọ́ fáni. kábíyèsí kí lẹ́sẹ̀ mi gan
kí n mo ṣe fún yín ìwà wo gan-an ni mo wò látọjọ́ tẹ́ ẹ ti gbé mi níyàwó kẹ́ mọ́ lè sinmi lásán wò bí òjò ẹ̀ ń kan lọ. kí tí ẹ ní mo sí ọ náà ní mo sí ọ ṣe bọ́ ọmọ ọlẹ̀ yìí jọ ni wá ìwọ sì gbé ńlẹ̀ yìí jù mí lọ ó yẹ kó o mọ àṣà àti ṣe ilẹ̀ wájú mi fúnra lára mi lọ. ọjọ́ méje tó tẹ̀léra wọn nìkan lọ́bọ̀ olúmọ̀fọ́ ní fúnra rẹ̀ gbogbo ọjọ́ yòókù nínú ọdún òòṣà la fi bọ. ṣé kí n wá tójú òòṣà mọ́lẹ̀ ṣé kí n bàṣà àti ṣe jẹ́ torí pé mo fẹ́ sí ọ lásọ. àmọ́ bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ bá bọ̀ kì í ṣàárẹ̀ ẹ̀yìn ilé ìlàjọ sùn. ó fẹ́ jọ wípé gbogbo àlàyé tí mo ṣe kò sí ìtòyí ọ̀nbẹ má jẹ́ àtọ́jú àṣà mọ́lẹ̀ má jẹ́ àtọ́jú òòṣà mọ́lẹ̀ básìkò bá tó ń ṣètò kò tí ì yá. kò tí ì yá kábíyèsí. kò ì yá. kò ì yá. kò ì yá. má tún jẹ́ gbárù ẹ̀ mọ́ ọmọ pé òkú ọ̀rọ̀ tẹ́tí ọ̀gbọ́dọ̀ mọ́ gbọ́ ni òní kábíyèsí òsì ọlásọwọ́ àbó ti wí. bẹ́ẹ̀ ni bàbá mi mo dọ́gbọ́ndọ́gbọ́n ọ̀pọ̀ pé kábíyèsí ò sí mi lásọwọ́ bí ó ṣe nǹkan. ẹyin ó yẹrù mu ṣé kì í sì ṣe pé ọṣẹ kábíyèsí lẹ́sẹ̀ kan. rárá. ọṣẹ lẹ́sẹ̀ kankan. rárá. ọ̀dà ìyáálé rẹ̀ ńkọ́. ń bẹ láàfin. máa lọ sá lọ ni ṣé kì í ṣe pé wo àti ìyáálé rẹ̀ ní jùkú kan láàrin ara yín tí ò parí. rárá àníjà. tó bá rí bẹ́ẹ̀ mo kọ́ a mọ́ lápẹ̀rẹ̀ bí ẹ̀sùn wo ni kábíyèsí fi kàn án gan-an ní tó wí. kábíyèsí láwọn òòṣà kan tó yọjú po wọn láwọn ń bọ́ lásìkò yìí. tí ń bọ òòṣà lọ. bẹ́ẹ̀ ni. lẹ́yìn odi ìlú àbílù tá a jọ wà kí ni bẹ nínú òròmọdé tá a sọ ọmọ òòṣà wẹ̀. ọ̀rọ̀ yín yà mí lẹ́nu ṣé torí ọ̀rọ̀ tí ò tó pọ́n òun ni gbogbo yín ṣe wá ń kóra yín bọ̀ láàfin ṣé òun sọ fún yín pé mo pa òun tì ní àbíyà kankan jẹ òun láàfin ni. kò rí bẹ́ẹ̀ ṣe rọrùn o kábíyèsí kò rí bẹ́ẹ̀ o ẹ mọ̀ pé lójú obìnrin míì kò ní tẹ́ lọ́rùn bọ́kọ rẹ̀ ọba wọlé tì í àti pé yúròpù òun ti ṣe ẹ̀ṣẹ̀ kan tó tóbi lọ́kọ̀ òun fi pa òun tì àti pé bàbá ẹ̀yin ló wí ọmọbìnrin yìí wù tẹ́ ẹ fi fẹ́ fúnra yín ó wù yín lẹ fẹ́ sílé gẹ́gẹ́ bí aya kí ló wá dé tẹ pátì tẹ sójà tẹ ń sá fún. sá fún ta ni ọ̀hún lẹ́yìn tó jẹ́ pé látọjọ́ tó ti dé yàrá mi ní sùn. síbẹ̀ náà kábíyèsí o tẹ́rí ká sun yàrá ẹni kódà bí ká sì ṣe lọ́kọ̀ láyà rẹ̀ ọmọ tá a sì ń wí ní èmi mo bí ọmọ èèyàn dàgbà lọ́wọ́ òbí ẹ̀ máa má bá wí ọmọ ìbá sẹ́yìn ẹ̀yìn ẹ̀ wí fún mi pàṣẹ tí mo bá wí kéèké ń bẹ lókè àjàngàn sọ́gbó tó bá sẹ́yìn ẹ̀yìn jẹ́ mẹ́mí ọmọ bíi ti bá wí. ṣé dandan. ṣé bí pàṣán tán fi nà yálé òun ni wọ́n fi nà yàwó ṣé bẹ́ẹ̀ náà roko lóko ikún kẹ́ ẹ tó gbẹ̀pà sí. kábíyèsí yín ó mà kàn fojú jẹ kàn ní kò lè pẹ́ran jẹ. gbélé ilẹ̀ alẹ́ ọjọ́ tí mo ti ń retí rè láti ìgbà tí mo ti gbójú alẹ́ ọjọ́ tó kọ mi tí ó sọ mi dòbìnrin. ṣé o sì ìbálẹ̀ ń bẹ lára mi o àbí o ti gbọ́ pé ọkùnrin kankan ti bàlẹ́ mi lórí. ìgbọ́n kankan. kí wàá ní.
ajá mi lóyún lásán ni kò ní gbó àgbò mi nìwò lásán ni kò lè kan mo kàn fojú jẹkùn lásán ni mi ò lè ṣe bí ọkùnrin. mọ́kú kábíyèsí. òmìnira ṣeré torí ìfẹ́ tí mo ní sí ọ tí mo sì mọ̀ pé wọn náà ní sí mi ló jẹ́ sọ lé ìjáde tí ó mọ̀ ọjà ṣeré láàrin èmi rẹ̀ àti lédùá títí tí lédùá ó fi máa bá mi wá nǹkan ṣe sí. mo gbé mo wọ́gà o. ó wọ́gà o ó wà bímọ náà kì í ṣàbímọ bó bá jàbímọ ni bàbá mi ò ti sọ fún mi àbí kò ti ṣàlàyé fún mi wọ́n ti wá nǹkan ṣe sí i ṣàánú mi gbèmí náà sí òun jẹ́ nǹkan sọ yìí bẹ̀rẹ̀ kí n fi sàmì ìbálẹ̀ rẹ ní bá dẹ́ta pé mo bá ọ nílé ṣàánú mi. ó tó pọ̀. Kábíyèsí pa mí. Kábíyèsí pa mí o. Mo kú. Mo dárò. Adéwì, ṣé bí mo wí fún ọ, mo lẹ́ni tó bá ní kí láà ṣe, òun là á ṣe hàn. Mo kunlé lẹ́fun, mo ròkun eré mi, mo kájé olókun bọ̀ lógúnlógún, mo kájé olókun bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹran ẹ̀dẹ̀ ni mo ṣe ajé, ajé yálé mi bọ̀ wá yálé mi ajé. Wọ́n gbé gbá oyin, wọ́n gbé gbá iyọ̀, èmi gbé gbá ajé. Mo gbé gbá ajé, mo ròyìn lọ́wọ́ olóyin. Mo gbé gbá ajé, mo rayọ̀ lọ́wọ́ oníyọ̀. Ajé sọ mí dolóhùn gbogbo ní mèremère. Ìgbà ajé, ajé o. Mo kunlé láfún, mo ròkun eré mi. Mo kájé olókun bọ̀ lógúnlógún. Mo kájé olókun bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹran ẹ̀dẹ̀ ni mo ṣe ajé,